Ẹ̀kú ojúmọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé nílé lóko. Ọ̀dẹ̀ ọ̀dà bí ṣàláfíà Alhaji. Oníyọ̀ọ́sàn wa o. A ti jáde nílé láàárọ̀ yìí. Ìpadàbọ̀ sílé wa. Ànídélébókù ọmọ, ànídélébókù aya. Ànídélébókù ọkọ o. Ànírárìn dànù. Ayé wo tòrò bí omi àjípọn. Orúkọ mi ni Lukumọ́nà Mayẹ̀dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọyẹ wá nǹkan kẹfìdílé tàbí kẹfìdílé nǹkan. Ọyẹ ìfẹnu mẹ́nu kẹfì tìmítì kẹsẹnu kẹ́mú. A fẹ́ sọ̀rọ̀ lórí oyún tí máa bù. Ká pé oyún ti dúró sóbìnrin lára. Kó tún máa wá rẹ́jẹ̀. Ọgbọ́n wo làwọn bàbá wa máa ń dá sí. A sọ nípa nǹkan àrùn bí mélòó kan díẹ̀. A tún fún wa ní nǹkan tá a fi tún ayé ẹni ṣe. Ẹ gbọ́, ọyẹ màá bá mi ká lọ. Fídíò náà lè jẹ́ báyá bíi mẹ́fà tàbí kọjá márùn-ún. Iye tọ́ lọ́run bá ní káyọ̀ gbà wá mọ́. Ayọ̀ ń da rẹ̀ fún wa. Dúkìá Ọlọ́run lélẹ́yìí kọ̀nà lówó. Ẹ lọ bá mi wá ẹfun. Ẹfun àti osùn. Pẹ̀lú ewé ìpín. Ewé ìpín yìí, àwọn ìyá wa máa fi fọ igbá. Tóbi pé ewé ìpín yìí tẹ bá mu lọ́wọ́, ó dàbí sandpaper ni. Kíni táwọn fọ́nísọ̀ máa ń lò láti fi dán igi. Gbéwé yìí, bọ́lọ́run ṣe ṣẹ̀dá rẹ̀ nìyẹn. Ẹ wá mú ewé yìí, ẹ gun. Ẹ lè tọ́jú ẹ̀ kí kálukú ṣe é kalé. Ẹ ti lọ̀ ọ́. Ẹ bá ti lọ ewé náà tán. Ẹ fún gidi. Ẹ lọ osùn búkẹ̀. Ẹ lọ̀hún náà. Ẹ da gbogbo ẹ̀ pọ̀. Ẹ ní kí aláboyún bẹ́ẹ̀. Ẹ ní kọ́ máa fi lo ẹ̀kọ́ tútù. Ẹ̀kọ́ tútù. Ẹ̀kọ́ eléwé tó fọ́ báyìí. Ẹ ní kó mísì ẹ̀ papọ̀. Kọ́ máa fi lo ẹ̀kọ́ tútù. Ní agbára Ọlọ́run, oyún náà, kò ní tí ò bá jẹ́ pé nǹkan mí ń ṣe o. Kẹ́jì ò tún máa ya yẹn, yóò stop. Orúkọ mi ni Lukumọ́nà Mayẹ̀dáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tétò yìí bá dọ́dọ̀ rẹ má dáa gbọ́, pé kọ́ kárí. Ẹ máa lò. Ẹyẹ kó fèèbó mọ́. Dúkìá Ọlọ́run lélẹ́yìí. Nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀ +234 80 3298 3298 +234 81 33 155 111. Tẹ bá pé nọ́mbà yìí méjèèjì tí ọ̀lọ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ̀. Ẹ jẹ́ fún yín nọ́mbà orílẹ̀ èdè Bẹ̀nẹ̀. +229 54 65 19 28 +229 54 65 19 28 gbà kásí. +229 54 65 19 29 yọ yẹ wá òní yẹ ẹlẹ. N ta fẹ́ elédùà ó ṣe yí ta fẹ́ elédùà yóò lè jìnà sí wa. A kì í bá a mọ̀ ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. WhatsApp group yìí ọ̀nà méjì ló pín sí. Ìkan private, ìkan public. Public ọ̀fẹ́ ni. Ẹ kàn jẹ́ mẹ́mbà lásán. Ẹ láǹfààní àti bèrèbèrè kankan. Ṣùgbọ́n gbogbo ètò tó ti lọ, ẹ láǹfààní àti máa jàǹfààní ẹ̀. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣùgbọ́n private 5,000 ní tẹ́lẹ̀, ó ti di 10,000. Àwọn tó bá jẹ́ láti kútọnu lọ, dí mi lówó wọn. Àwọn tó bá wà ní Nàìjíríà, 10,000. Ǹjẹ́ gbọ́ báyìí. 5,000 ní tẹ́lẹ̀ ṣùgbọ́n àti gbogbo rẹ̀ sókè. A fẹ́ kérú ọ̀pọ̀ jù. Ṣùgbọ́n bá ti láàfẹ́ kérú ọ̀pọ̀ àwọn èèyàn. Ó dà gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ ni tá ti ń kọ́ nípa ìwé àtegbò. Ewé tí ọba yeyín tẹ mọ ṣiṣẹ́ rẹ̀. Ẹ bá wà nínú private group yìí, a ṣàlàyé ẹ̀ fún yín. Àbí àwọn iṣẹ́ míì tá a ti fi sílẹ̀ tẹ́lẹ̀ tẹ bá béèrè, a ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ lálàá ni, ẹ fẹ́ máa gbọ́ ìtumọ̀ rẹ̀ ni àti ohun tẹ́ ẹ ṣe sí. Bẹ́rẹ̀ wá, má gbò wá, kò sí mbẹ́. Ọ̀fẹ́ lẹ máa gba ìtumọ̀ rẹ̀ àti ohun tẹ́ ẹ ṣe sí. Bí yẹn ṣe wà nìyẹn. Àmọ́ o, má béèrè ògùn àdá o, má béèrè ògùn bọn. Má béèrè pé bóyá ẹ kiní kan tí wọ́n máa kówó nídìí rẹ̀. Àwọn tí wọ́n bá máa ṣe é, ẹ lọ bá wọn.
awe jawe je o iwe anu la wa ma ja iwe are mo yo ye wa oni ye le adara fun wa o ire o ire o ire kabiti ile gbogbo wa o.